ọ̀ràn, ọ̀sán àti ọ̀run. Ìyàtọ̀ láàrin ọ̀ràn, ọ̀sán àti ọ̀run. Ẹ mọ̀ pé òwe kan wà tó gbajúgbajà dáadáa tí a máa ń sọ wípé ọ̀sán já, ọ̀run dọ̀pá. Ọ̀sán já, ọ̀run dọ̀pá, ibẹ̀ yẹn kọ́ ni ó ti parí, ṣùgbọ́n ohun tí a fẹ́ mú lò nìyẹn. Ẹ parí òwe yẹn, ẹ bá wa parí ẹ̀ ní abala ìrísí. Kí wá ni ọ̀ràn? Kí ni ọ̀sán? Kí ni ọ̀run? Gbogbo wa la mọ̀ ọfà tí wọ́n máa ń ta, tí wọ́n sábà máa ń lò ní ojú ogun. Ọfà yẹn, ara ọfà yẹn òun ni nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí òun ni ó wà. Ṣé ẹ rí ọ̀ràn yìí òun gangan ni ohun tí wọ́n máa ń bí igi tí wọ́n máa ń rán yẹn tó máa ń lọ báyàn. Igi tó máa ń mú sómúsómú yẹn, tó máa ń gbẹ́ tó máa ń ṣe sómúsómú yẹn tó jẹ́ pé tó bá ti fà báyìí, òun ni tó bá ti ju ọsán, tó bá ti jù sílẹ̀ báyìí, òun ni ó máa lọ bá nǹkan tí wọ́n rán sí, bóyá èèyàn tàbí ẹranko, tàbí bóyá wọ́n kàn fi ń ṣeré, bóyá igi kan ni wọ́n tá mọ́, ó máa lọ síbẹ̀. Òun gangan ni ọ̀ràn, ohun tí a rán, ọ̀ràn. Ọsán yẹn òun ni okùn tí wọ́n fi so igi ọfà yẹn, òun ni ọsán. Ṣé wá rí ọ̀run yìí, òun wá ní igi tí wọ́n so ọsán tí wọ́n so mọ́. Torí ẹ̀ ni wọ́n ṣe sọ pé ọsán já, ọ̀run di kíni? Ó di ọ̀pá. Ọsán ni okùn tí wọ́n fi so ọ̀run tó fi tẹ̀. Ẹ mọ̀ pé ó máa tẹ̀. Ọsán yẹn, ọ̀run òun ló tẹ̀ yẹn. Ọsán òun ni okùn tí wọ́n fi so papọ̀ tó fi wà ní títẹ̀. Ẹ wá mọ̀ pé tí ọsán yẹn tó bá já, igi lásán nìkan ni ọ̀run yẹn ló máa dà. Èèyàn lè fi tilẹ̀, èèyàn lè fi nàyàn ní àsìkò ìgbà yẹn, torí kò sí nǹkan tí ó jẹ́ kó tẹ̀ mọ́, kò sí nǹkan tó mú dúró mọ́. Ọ̀ràn òun wá ní èèyàn máa fi síbi, èèyàn máa gbámú, èèyàn máa fi ọsán lèèyàn máa fi fà á. Èèyàn máa di ọ̀ràn yẹn àti ọ̀run, èèyàn máa dì mú báyìí, èèyàn máa wá fa ọsán pẹ̀lú ọ̀ràn yẹn, máa fà á, èèyàn máa sun nǹkan tí èèyàn máa filẹ̀. Ọ̀ràn yẹn lèèyàn máa rán jáde bẹ́ẹ̀ yẹn, ló máa lọ ṣọṣẹ́. Mo lérò wípé ó yé wa díẹ̀. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ eléyìí tẹ́lẹ̀ àbí ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni? Àwọn nǹkan yìí òun ni a kó papọ̀ tí à ń pè ní ọfà. Kí ni ẹ̀yin tó mọ̀ nípa rẹ̀? Nǹkan tí ẹ bá tún mọ̀ nípa rẹ̀ àti ìmọ̀ tí ẹ bá ní nípa rẹ̀, ẹ jẹ́ ká mọ̀ ní abala ìrísí. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà tí a jọ ń gbé àṣà, ìṣe àti èdè Yorùbá tí a jọ ń gbé lárugẹ. Bí ẹ bá fẹ́ràn ohun tí a ń ṣe lórí ìkànnì wa, ẹ bá wa tara àwọn fọ́nrán wa sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí àwọn náà kí wọ́n lè darapọ̀ mọ́ wa. Ká jọ máa gbé àṣà, ìṣe àti èdè wa, ká jọ máa gbé lárugẹ. Kò ní bàjẹ́ o. Ẹ ṣeun, a dúpẹ́. Ó dìgbà kan náà. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.